gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ní báyìí o, owó yín ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Kí lẹ wá nílò láti ṣe? Ó túbọ̀ kọ̀ dé o. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dá ìbéèrè mẹ́wàá. Kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá. Kẹ́ dẹ̀ mọ̀ nǹkan yín dáadáa. Ló bá tán. Kẹ́ wá ṣètò yìí kẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. Tẹ́ ẹ̀ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá sílò ètò. Lẹ́yìn ètò àfúnyín lọ kó lọ́nà méjì. Ó dà bẹ́ẹ̀. Tí ẹ bá ṣètò kẹwàá ẹ ṣe àmúlùmálà èdè kẹwàá ní ẹgbẹ̀rún mẹ́wàá. A ní kẹ́ máa mú lọ. Ìyẹn náà dáa. Ìyẹn ò dáa tó sà. Ìyẹn ò dáa tó sà. Bá mi yọ sà yẹn. Ok. Ìyẹn ṣì dá kejì yẹn padà. Ẹ ṣe olóòtú. Tí bẹ̀rẹ̀ tí ń sàyẹn nìkan mú kan tí ẹ ní mo yọ. Tẹ́ bá ṣàdé ẹgbẹ̀rún mẹ́wàá àníkẹ́ máa mú lọ ṣùgbọ́n tẹ́ bá yarí o kẹ́ni ẹ ṣì fẹ́ máa dáhùn àwọn ìbéèrè yín bẹ́ẹ̀ bá ṣe ń dáhùn owó yín á máa gbé pẹ́lí lọ sókè. Ọkọ̀ tán yà fún yín tẹ́lẹ̀ tẹ́ bá mọ irú ọkọ̀ yẹn ẹ ní sọ sàyẹn irú ọkọ̀ tó ń lo ná ọkọ̀ pẹ̀lú mi àlè tó ń lo ná irú ọkọ̀ yẹn ni wọ́n bá gbé fún yín tẹ́ ẹ bá má rí epo ó bà ní kò bá jẹ́. Mi mọ̀ bó ṣe jábọ́. Bó ṣe jábọ́ mọ̀ bó ṣe jábọ́. Àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe agbátẹrù abala tá a wà ní iléeṣẹ́ Trophy àwọn ni wọ́n ń kín wa lẹ́yìn láti rí wípé èdè yìí ò parun nítorí tá a bá ní àwọn owó àti àwọn nǹkan láti lè gbé ètò lárugẹ àbí lè ṣètò ṣùgbọ́n àwọn wọ́n ṣùgbà wa láti lè rí wípé à ń ṣe bó ṣe yẹ ká ṣe ṣùgbọ́n màá jíṣẹ́ wọn fún yín lẹ́yìn ètò ṣé ó dà bẹ́ẹ̀? Ó dà kí ló kọ yín? Orúkọ mi ni Oluwole Olojede. Oluwole Olojede. Láti bo lẹ ti wá? Àti Ilé Ifẹ̀ ni. Ilé Ifẹ̀? Bẹ́ẹ̀ni. Oluwole Olojede. Láti Ilé Ifẹ̀. Ó dà iṣẹ́ ò lẹ́ ń ṣe? Mo jẹ́ amójú ẹ̀rọ èdè ayárabíàṣá èyí jẹ́ pé a máa fi ń yanjú ìṣòro láwùjọ gẹ́gẹ́ bí àwọn ẹ̀rọ alágbèéwọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká. Bẹ́ẹ̀ni. Èwo ni alágbèéwọ́? Ibo lẹ ń gbéwọ́? Ẹ ń gbéwọ́ gi àbí ẹ ń gbéwọ́ pẹ̀? Ìta ń gbé dání ni. Tẹ́ ń mú dání ẹ̀hẹ́n. So má kú yí padà. Ó dà mò ń gbọ́ yín. ẹ̀rọ alágbèéká tá a fi ń yanjú ìṣòro àwọn èèyàn láwùjọ bíi ká lo èdè yẹn ká fi ṣọwọ́n ohun èlò bí ìkọ́nà wọn ìpolówó tẹ máa ń ṣe tẹ máa ní kó máa tẹ̀ tó máa fi fowó jíṣẹ́ rú àwọn nǹkan bẹ́ẹ̀ ni à ń fi èdè ẹ̀rọ ayárabíàṣá fi gbé kalẹ̀. Ẹ fi gbé kalẹ̀. Ó dáa. Ṣé nǹkan tẹ́ lọ kà ní ilé ẹ̀kọ́ gíga nìyẹn? Bẹ́ẹ̀ni. Ilé ẹ̀kọ́ gíga wo lẹ lọ? Ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó. Ti ìpínlẹ̀ Èkó ní Àkọkà. Bẹ́ẹ̀ni. Ìgbéraga wọn máa ń pọ̀ ń bẹ̀yẹn ṣùgbọ́n ó dáa.
mo kàn ń sọ ṣeré ni o, mo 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 ń sọ ṣeré ni o, ó dà báyìí fún ọ ní. Ìbéèrè ẹ jẹ́ wò 1300 kí ni 1300 ní Yorùbá? ọgọ́rùn-ún mẹ́ta ó lé ní ẹgbẹ̀rún kan. Ilé ẹ̀kọ́ gíga yẹn lẹ ti lọ ṣetán lóòótọ́. Wọ́n ní gbogbo àwọn kinní yẹn. Ọgọ́rùn-ún mẹ́ta lé ní ẹgbẹ̀rún kan, ọ̀ọ́dúnrún lé lẹ́gbẹ̀rún kan. Ọ̀ya ń gbọ́. Kí ni Yorùbá ń pè ní abẹ́tù? Abẹ́tú. Abẹ́tù. Ẹ jọ̀ọ́ ṣé ẹ lè sún síwájú díẹ̀? Mo fẹ́ tẹ́ bá mọ̀ ẹ mọ̀. Tẹ́ bá mọ̀ ẹ mọ̀ ni mo fẹ́ sọ. Bóyá kò lè ṣàlàyé nǹkan tó fara pẹ́. Bí omi. Ẹ mọ̀ láàrin yọ brook, odò kékeré, brook ní abẹ́tú. Ẹ pẹ̀lẹ́, owó yín dẹ̀ sì kì í síbẹ̀ o. Pa òwe márùn-ún. Ẹ ní sùúrù, mi ò mọ nǹkan tẹ́ mú. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé ní ọgọ́ta Ẹ jẹ́ wò. ó lé ní ẹgbẹ̀rún kan. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ló dáa. Pa òwe márùn-ún tí ní ikú. Tó ní ikú nínú. Ó dáa, ẹ fi ṣe mẹ́ta. Remi mi remi do mi do rere, do rere mi re mi mi re. Tó ní ikú nínú. Ikú tó ń. Ikú tó ń pojú bẹ́ẹ̀ òwe ní ń pa fún ni. Ó yá ìkíní. Re mi mi re, re mi mi re. Ìní kan pa. Ẹ jẹ́ ẹ ràn mí lọ́wọ́ díẹ̀. Eléyìí tí mo kọ́ ràn yín lọ́wọ́ yẹn gan. Ní sùúrù. Olóòfó. Pa òwe márùn-ún tó ní ikú nínú. Ó ní tí nìkan ò bá tẹ nìkan. Tí ẹ mọ̀ nǹkan tó wá sórí ọwọ́ ọmọdé ò tó pẹpẹ àbí. Ó yá. Dòmíre dòdòre míre à ń gba ọmọdìyẹ lọ́wọ́ òkú. Ó ní wọn ò gbóhùn ràkìtàn lọ jẹ. Bẹ́ẹ̀ni. Ó di méjì, ó kẹyọ kan. Ìmìrè mi. Ó yá. Ṣé ká yọ? Olóòtú. Ṣé ká yọ?
wọ́n ní bí kinní kan ò bá kò ní bí kólé ò bá pa ni tòde ò lè pa ni. kò ní ò pa ni èdè ò lè pa ni sórí. ó yá. ìbéèrè jẹ́jẹ́ o 1322. ìbéèrè èjìléníogún lé ní ọgọ́rùn-ún mẹ́ta ó lé ní ẹgbẹ̀rún. kí ni ọgọ́rùn-ún mẹ́ta yẹn? ọ̀ọ́dúnrún. ọ̀ọ́dúnrún. ọ̀ọ́dúnrún lé ní méjìléní okòó lé ní bá mi yọ òkè yẹn lé ní ọ̀ọ́dúnrún lé ní ẹgbẹ̀rún kan. ó yá. ìbéèrè sà. bá mi yọ sà yẹn. kí ni àkọlé orúkọ ọba ìlú Ṣakí? Ṣakí. Olú-ti Ṣakí. àkọ́kọ́. Oní-Ṣakí. ìkejì. Ọ̀kẹ̀rẹ̀. ìkẹta. Ọ̀bàrípo. ìkẹrin. ọ̀bàrípo. nísùúrù. ṣẹ́mọ́. èwo lọkàn yín sọ fún yín pé ó lè jẹ́? òun náà ni mò ń gbé yẹ̀wò. ẹ gbé o. ti a ni. Oní-Ṣakí ti Ṣakí ààyàn lẹ mú. ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. bá mi yọ ṣe. Ọ̀kẹ̀rẹ̀. ó yá. kí ni Yorùbá ń pè ní? ẹ ní sùúrù mi ò mọ̀. òkè yẹn bá mi yọ òkè yẹn. ìbéèrè ọ̀ọ́dúnrún. ẹ jẹ́ o. kí ni 65? márùndínláàádọ́rin lé ní ọ̀ọ́dúnrún lé ní ẹgbẹ̀rún kan. ó yá. kí ni Yorùbá ń pè ní ìkémù? dòmí mí dòdò ìkémù. ohun tí a fi ń mu omi. tẹ́ fi ń mu. bí ife. tẹ́ fi ń mu omi ní ìkémù. ní ilé ẹ̀kọ́ gíga tẹ́ ti ṣe tán yẹn àbí? nítorí mo ní àwọn ọ̀rẹ́ tó lọ síbẹ̀ wọ́n dẹ̀ máa ń sọ fún mi pé ilé ẹ̀kọ́ gíga yẹn ni àkọ́kọ́ ní gbogbo ayé yìí. ó dẹ̀ máa ń yà mí lẹ́nu torí ilé ẹ̀kọ́ gíga tí mo ṣe. èdè Yorùbá kọ́ la lọ kọ́ níbẹ̀. kọ́lẹ̀ lọ kọ́ níbẹ̀. ó dáa. kí ni Yorùbá ń pè ní ìkémù? ó lè jẹ́ ohun tá à ń gba omi sí. ibi tá à ń rọ omi sí. ó ní omi nínú. kí ló sọ? ẹgbọ́n nǹkan tí sísì sọ. ẹnu kì í sì lára afọ́kéèmù torí wọ́n máa ìgbà tó bá ti fẹ́ lọ síbẹ̀ tó bá ṣe tí ó bá ṣe àbí. ẹnu kì í sì lára afọ́kéèmù. kòkò
kókò kókó bàmí yọ. Igbá tí wọ́n fi ń bu omi ṣe mọ̀ pé ìkòkò tí ìkòkò amù ni ẹ̀rọ amóhuntutù ti wá. Ìkòkò amù yẹn ìkéèmù yẹn ni wọ́n máa ń fi sí orí ni wọ́n máa ń fi sí orí amù. Nígbà tí ẹ bá fẹ́ mu omi ìkéèmù yẹn ni ẹ fi bu omi sínú èyí tí ẹ fẹ́ fi mu omi, kì í ṣe kéèmù yẹn lẹ máa tù dẹ́nu o. Ṣé àwọn pé ó ní ṣe pẹ̀lú ohun tá fi ń bu omi? Ẹ pẹ̀lẹ́. Ẹ lè gbìyànjú o. Mo rí bẹ́ẹ̀. Ẹ rí bẹ́ẹ̀. Ó yá. Kí ni ìyàtọ̀ láàrin? Mi ò mọ nǹkan tẹ́ mú. Àrá mi yóò kè é. Ẹ pẹ̀lẹ́. 1788. Kí ni 88? Méjìdínláàádọ́rùn-ún lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ìyàtọ̀ láàrin ìgàn àti àgìyàn? Ìgàn. Mo fara ló dájú pé láàrin tàwọn ìtàn tí ń dáṣà pélé ti yá mi gan mo lè bá wọn dáṣà mú lọ sí. Ìgàn. Ẹ jẹ́ ràn mí lọ́wọ́ díẹ̀. Ẹ bá mi yànnà náà yàrá. Ta ti kọrin. Kí lẹ tún fẹ́? Nǹkan tó fara pẹ́ ohun yẹn àbí ibẹ̀ yẹn. Mo wá ní afárá nílé oyin ó dájú èmi mọ̀ ìsà ní tòkété ìyẹn láàrin tàwọn ẹ̀rà. Ìgàn ṣé kò ń ṣe ihò? Ihò kíni? Ihò kíni? Ihò kíni? Ihò kíni? Ihò kíni? Èèrà àbí? Ihò kíni? Ìgàn. Bàmí yọ. Ìgàn ilé oyin ni. Àgìyàn ni ilé èèrà. Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ o. 1928. Kí ni 28? Méjìdínlọ́gbọ̀n. Lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé ní ẹgbẹ̀rún kan. Ó yá. Àbájẹ́. Àbájẹ́ kí ni? Àbájẹ́. Àbá jẹ́ ọ̀rọ̀ Yorùbá. Sọ ìtumọ̀ méjì tí a bá ní. Àbà àbí abá. Èwo lẹ́ka? Abá kì í ṣe ti Umaya àbí abá ẹ̀hún náà ní
abia umaya ibẹ̀ náà la bá wà kì í ṣe tibẹ̀ yẹn o. Abá ó jẹ́ ọ̀rọ̀ Yorùbá. Kí ni abá? Àbámọ̀. Abá. Ẹ báyìí ti parí olóòfò, ẹ jẹ́ kó tẹ̀ ṣe súnmí síwájú díẹ̀ bóyá máa ti ẹ̀gbà. Ibo ni fẹ́ sí yín dé? Mo sì abá ó túmọ̀ sí apá kan. Apá kan tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ jẹ́ ká filẹ̀ sábà, ìyẹn ni jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, jẹ́ ká gbé sábà kan sí apá kan. Abá tún jẹ́ irú ẹní kan tí wọ́n ń pè ní ẹní fẹ́lẹ́fẹ́lẹ́, ẹní fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. Abá náà ni. Abá náà ni. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí tí tẹ́ ń ṣe látàárọ̀ mo kàn ń wò ni, mo filẹ̀ sábà, ìyẹn ni wípé mo filẹ̀ sí apá kan torí ibi ilé ẹ̀kọ́ gíga tẹ́ ti ṣe tán yẹn. Wọ́n rán mi létí ẹ wò ibi tẹ́ dé yìí ẹ lè sọ pé ẹ ṣe mọ̀ kẹ́ máa mẹ́gbẹ̀rún mẹ́wàá yín lọ. Bàbá mi tẹ́ bá jẹ gbèsè ẹ san o. Kò sí wàhálà ẹ wá lè sọ̀rọ̀ sókè mọ́. Ìbéèrè mélòó ló kù? Ó kù béèrè ṣé ọ̀rọ̀ a máa mọ ẹgbẹ̀rún mẹ́wàá yín lọ? Kò yẹ kí n jẹ gbèsè níbà. Ó yẹ kẹ́ ẹ jẹ gbèsè. No. No. Ṣé ẹ̀rọ a máa dúró ṣé ẹ sì lè máa mú lọ o? No tẹ̀sán yẹn mo kàn ti Béèrè yìí kì í síbẹ̀. ṣé ká tẹ̀síwájú afẹ́fẹ́ máa mú lọ? Olóbèrè tó wà lẹ́yìn mi ò rí àmọ́ lè gbà. Ìyẹn ni gbẹ ẹ fẹ́ máa lọ ẹ bá pàtẹ ọ̀fọ̀. Torí àkọsápò là ń kówó. Ìjókòó yìí ó gbóná lóòótọ́. Kí ló gbóná ń bẹ̀? Èyí kọ́ lẹ́yìn fún òyìnbó pẹ́ rẹ̀ ni a ti fi òyìnbó mélòó jì yín báyìí. Ó dá adúpẹ́ pé ẹ wá sórí ètò lẹ́yìn. Mo sọ fún yín pé iléeṣẹ́ Trophy àwọn ni wọ́n ṣe agbátẹrù fún abala yìí. Wọ́n ní ká gbélé fún yín. Aṣọ náà wà ń bẹ̀ tí wọ́n ní ká fi sí. Ìgbòjògbòrùn náà leléyìí wọ́n ní ká fún yín. Ìrọ̀rí àbí ìgbèrí òun leléyìí tí ẹni ká fún yín náà. Aṣọ ló wà ń bí, aṣọ Masoyinbo ni fún yín náà. Ife ìmumi ifá mímú òun leléyìí pé kẹ́ máa fi fa omi mu, eléyìí kẹ́ máa fi mu tíì. Àwọn fabric plate id wọ́n ní ká fún yín ní aṣọ yìí náà, wọ́n máa bá yín tò padà. Ìyá wa kan ni wọ́n kọ ìwé àkópọ̀ àwọn ìtàn lábẹ́ òṣùpá, Múradéhùn Àfìlàkà. Ìyá wa àwọn ni wọ́n kọ ìwé yẹn, wọ́n ní ká fún yín. Ẹ ṣé gan ni o pé ẹ wá lónìí o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ ṣé púpọ̀ lóòtú fún àǹfààní tí ẹ fún mi. Mo ti rẹ́wọ̀n ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Iṣẹ́ tí mo ṣe máa ṣe ó ṣe pọ̀ sí. Ó ṣe pọ̀ sí. Adúgbò lọ́wọ́ lẹ́dùn àyè tó ti jẹ́ ká ṣètò ilé ní ọba mi ọlọ́pọlọ tí ìfọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí lọ́pọlọ tí ìṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àtúntì ṣètò ní o.
láti fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o. Tí ẹ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi wò wá ní sáà yìí. Ọlálékàn Fábílọ́lá lórúkọ mi, èjì ọba ní mi ọmọ Ọlálẹ̀ ọmọ ajígbàgbà rìn arégbèdì sọ́dọ̀ fi rúkọ arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba. Kó tó dìgbà míì, ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Masoyinbo, má ṣe sọyìnbó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Masoyinbo, má ṣe sọyìnbó.